kan bẹnu ayé mo fẹ́ sọ ibì kan Lake Neutron ni Lake Neutron tí mo dákọ̀ yìí ǹjẹ́ jẹ́ mọ̀ pé ilẹ̀ Áfíríkà ló wà Lake Neutron kò ń sí odò ṣùgbọ́n a lè pè ní adágún omi tí mo sọ̀rọ̀ nípa yìí ìlú kan ló mọ̀ wá nílẹ̀ aláwọ̀ dúdú ní Tanzania tí mo dákọ̀ yìí ibi tó mi yìí wà tí adágún omi wà tá a pè ní Lake Neutron yìí ó wà ní agbede méjì orílẹ̀-èdè Kenya pẹ̀lú Tanzania ṣùgbọ́n ju gbogbo ẹ lọ ilẹ̀ Tanzania la lè sọ pé omi yìí wà ẹ jẹ́ wọ́n sọ fún Lake Neutron tí mo fẹ́ sọ̀rọ̀ nípa yìí ó jẹ́ omi kan tí ó jẹ́ àràmọ̀ǹdà ó yàtọ̀ fún Bermuda o torí ìdí àìtumọ̀ ni pé Lake Neutron ó jẹ́ omi kan tí ó jẹ́ adágún omi tí kò lọ tí kò sàn síwájú kò sàn lọ sẹ́yìn ó ti yé yín àràmọ̀ǹdà tó wà ń bẹ́ẹ̀ lélẹ́yìí o tí mo fẹ́ fi hàn yín ó ní pé ẹyẹkẹ́yẹ ni mo pè kò mọ̀ gbọ́dọ̀ sọ pé òun fẹ́ rìn kọjá odò yìí ipò òun fẹ́ fò láti fò kọjá odò yìí bóyá sápá ọ̀tún tàbí sápá òsì tàbí síwájú tàbí sí ẹ̀yìn ni tàbí ó bà tabarẹ ẹyẹkẹ́yẹ tó bà sí ẹ̀gbẹ́ odò yìí bóyá lórí àpáta tàbí lórí igi ni wéré kí a mọ̀ sá a ti yíra padà a ti di òkúta ẹ̀rí kó lágbára. ìlú Áfíríkà náà mo wà mi ò lọ jìnnà rárá n tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ni pé arábìnrin kan mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ó ń bẹnu Bíbélì ó sì wà nínú Kùránì ìtàn jẹ́ ká mọ̀ yìí pé alága wúrà tó ń jẹ́ Queen Sheba tá a dárúkọ yìí ìlú Áfíríkà ló gbé jáde Ethiopia ni Ethiopia tí mo sọ yìí ìlú Áfíríkà ló wà o ibẹ̀ ni wọ́n gbé bí Queen Sheba tí a mọ̀ sí alága wúrà tí wọ́n á dákọ̀ yìí ṣèbí ìyàwó ẹnìkan ni nínú alukrani wọ́n ní Sulaiman lórúkọ rẹ̀ àmọ́ nínú Bíbélì ó jẹ́ King Solomon ó lògbà ní ìlú Israel àmọ́ àdìtú tí mo fẹ́ kó jáde ńbẹ̀ tí mo fẹ́ fún àwọn èèyàn tí mo fẹ́ káwọn èèyàn máa tẹ̀lé gbogbo ẹ̀yin tẹ̀ ń wò mí gbogbo èèyàn tó ń gbọ́ mi káàkiri wọn àdìtú tí bẹ́ẹ̀ tí mo fẹ́ kẹ́ ẹ mọ̀ òun eléyìí o Queen Sheba tí mo dárúkọ yìí tí mo sọ pé ìyàwó King Solomon ni alága wúrà ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé ó ń bọ̀ láti ilẹ̀ Israel ó wá gba orílẹ̀-èdè wa kọjá èyí tó jẹ́ ti Nàìjíríà àgàgà nílẹ̀ Yorùbá ibẹ̀ ló mọ̀ parí ìrìn àjò ẹ̀ sí o kò dé orílẹ̀-èdè ẹ̀ padà mọ́ tí a mọ̀ sí Ethiopia. Alága wúrà lẹ́rí wọn ẹ wá mi tó parí ìrìn àjò rẹ̀ sí Òkè Ẹ̀rí ni Òkè Ẹ̀rí tí mò ń sọ yìí Ìjẹ̀bú ni o Òkè Ẹ̀rí nílùú Ìjẹ̀bú ó wá súnmọ́ Ìjẹ̀bú Òde nílẹ̀ Yorùbá tiwantiwa yìí ibẹ̀ mọ́ ní Queen Sheba parí ìrìn àjò ẹ̀ sí o ó kú wọ́n sì sin tẹ́ ẹ bá fẹ́ já mi nírọ́ ẹ̀yin ẹ gbéra kẹ́ lọ sí Òkè Ẹ̀rí létí Ìjẹ̀bú Òde kẹ́ sọ pé ibo ni wọ́n sin alága wúrà sí ìyẹn Queen Sheba ibẹ̀ ló kú sí o wọ́n sì sí òkú rẹ̀ bó ṣe tán bó ṣe yẹ àmọ́ ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ lélẹ́yìí o ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé láti ọdún náà lọ́hùn láti ìgbà náà lọ́hùn wákàtí náà lọ́hùn tí wọ́n ti sí tán ewé kan ìdọ̀tí kan tàbí ohun ẹ̀gbin kan kò mọ̀ wà lórí sàárè Queen Sheba o kò wà lórí rẹ̀ títí di àsìkò tí mò ń sọ̀rọ̀ ẹ̀ lọ́wọ́
ìwọ tó ò bá mọ̀ wò gbéra tọkọ̀ létí Ògùn State ò jìnnà o bèrè Ìjẹ̀bú Òde tó bá ti débẹ̀ bèrè lọ́wọ́ ọmọdé bèrè lọ́wọ́ àgbàlagbà ẹ jọ̀ọ́ níbo ni òkè ẹ̀rí wà o wọ́n mọ̀ débẹ̀ o ó rí báyìí ẹni tí ẹ̀ ń rí yìí ẹ jẹ́ n sọ fún yín ní tí ẹ̀ ń wò yìí ó nítumọ̀ o tí mo fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ ọ̀rọ̀ tí mo fẹ́ sọ nípa ẹ̀ náà ni pé ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé nílẹ̀ Íjíbítì Egyptian ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ yìí pé Fáráò ní máa ń jẹ́ ọba wọn lọ́hùn àwọn tó ń pè ní Fìràánà Fáráò yìí Fìràánà làwọn kan ń pè Fáráò tàbí Fìràánà yìí ní lórúkọ bí oyè ọba wọn tó ń pè ní táìtù sẹ́rí Fìràánà yìí ìkíní ti lọ tó jẹ Fáráò ó ti lọ ìkejì jẹ tó jẹ Fáráò ó ti lọ ìkẹta jẹ ngbọdọ orí ẹlẹ́ẹ̀kẹrin òun ló ronú jọ kan o orí ẹlẹ́ẹ̀kẹrin ta pè ní Fáráò yìí ǹjẹ́ mọ̀ yìí pé orúkọ tiẹ̀ Kúfù lórúkọ tiẹ̀ o Kúfù yóò ronú jọ kan ó níbi tí ẹ̀ ń wò yìí ó lórí dandan òun ló gbé kalẹ̀ pé ó yá òun pẹ̀mí wẹ̀ ó yá òun fẹ́ nǹkan báyìí ńgbà kọ́ tán parí ẹ̀ ó jẹ́ gbọ̀ngàn ńlá orúkọ wo ni wọ́n ń pè Pyramid of Giza òun ló fún o ni wọ́n ń pè gẹ́gẹ́ bí àwọn ọ̀jọ̀gbọ́n ṣẹṣẹ kó lórúkọ míì tí àwọn ń pè ńgbà náà ṣùgbọ́n orúkọ tí wọ́n ń pè lọ́jọ́ tèyí Pyramid of Giza ni wọ́n ń pè o wọ́n ṣe kọ́ lélẹ́yìí ẹ jẹ́ ń sọ fún yín láti ìgbà náà wá títí di àsìkò yìí àti ìrí gbọ̀ngàn tó tóbi tó bẹ́ẹ̀ o tòró tóbi púpọ̀ àṣẹ ni tẹlẹ́dùmarè ní tó bá ti sọ kò sẹ́dá kan tó lè yí padà ó rèé o láti ìgbà tó ti wá kọ́ Kúfù ti lọ àìmọye ọba ló ti jẹ́ títí dàsìkò yìí ǹjẹ́ jẹ́ mọ̀ wípé lásìkò tá à ń sọ̀rọ̀ yìí lọ́wọ́lọ́wọ́ báyìí ibi tí a pè ní Pyramid of Giza yìí ǹjẹ́ jẹ́ mọ̀ wípé ó ti lo ẹgbẹ̀rún lọ́nà 4 ọdún ó lé 105 ọdún sẹ́yìn báyìí tí àwọn olóyìnbó pè ní 4,500 years ago 4,500 years ago ní tó ti kọ́ ẹ wá wò ní tó jọmí lójú lélẹ̀ tẹ́ ẹ rí pé àṣẹ Èdùmàrè ẹ rí pé kò yín jẹ kò yín gè kò yín jẹ kò yín gé ó bó ṣe wà náà ló ṣe wà bẹ́ẹ̀ títí dòní olónìí àṣẹ ní tolódùmarè ẹ wo ó tán lẹ́nu ní òkùnkùn ẹ mọ̀ bá ní ká lọ. mo gba orílẹ̀-èdè kan lọ orílẹ̀-èdè tí mo gbà lọ ìlú Amẹ́ríkà ni tí wọ́n ń pè ní USA United States of America ibẹ̀ mo lọ mo á lọ kí wá ṣe pé ìlú yẹn gangan mo kàn dákọ̀ ẹ̀kẹ́ lè fi mọ ní nítorí pé orí omi ni mo lọ lẹ́nu Atlantic Ocean bá a ṣe ní káàkiri àgbáláyé káàkiri ni a ní Red Sea a kò sí omi tá a ní kódà a ní Blue Sea káàkiri but Atlantic Ocean yìí kò síbi tí ò dé níbi kan bẹ ní Miami ládùúgbò kan bẹ níbẹ̀ omi kan bẹ níbẹ̀ tí wọ́n ń pè ní Atlantic Ocean àmọ́ nǹkan kan wà níbẹ̀ o lórí Atlantic Ocean yìí tí mo ń dákọ̀ yìí wọ́n ń pè bẹ̀ ní Bermuda Triangle Bermuda Triangle tí mo ń sọ̀rọ̀ ń pè yìí kí wọ́n tó mọ̀ Atlantic Ocean ni wọ́n máa ń pè o omi yìí ó lọ káàkiri ni àmọ́ àwọn kankan ló máa ń ṣẹlẹ̀ lórí omi yìí tó yà àwọn èèyàn lẹ́nu tí ọkọ̀ ojú omi bá gbabẹ̀ lọ tàbí ọkọ̀ òfurufú tó bá rìn kọjá lórí ibẹ̀ ó máa ń pòórá bí sóni lọ́gán ni àpòrá ni láwù wọ́n sì wá tì ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ̀lẹ̀ báyìí ló ti ṣẹlẹ̀ o tó ti ṣẹlẹ̀ láìmọye ìgbà ṣùgbọ́n gbogbo tó àsìkò kan àwọn kan wá dìde pé kí ló ṣẹlẹ̀ kí ló dé ná kí ló farú gbogbo wàhálà báyìí wọ́n bá gbéra wọ́n bá bẹ̀rẹ̀ sí wádìí ipe ìdí ipe ká wá kí ló ṣẹlẹ̀ bíi wọ́n bá gbé kíní kan jáde wọ́n bẹ̀rẹ̀ sí wo bẹ̀ ìgbà tí wọ́n máa wo bẹ̀ tí àwòrán ibi tí wọ́n lọ wò yìí tí ó jẹ jáde ẹ jẹ́ sọ fún yín n tó mú orúkọ ẹ̀ jáde nìyẹn o Bermuda Triangle yìí n tó mú orúkọ ẹ̀ jáde nìyẹn ìgbà tí wọ́n wo orí omi tí ó gbé jáde ó wá gbé triangle jáde ó wá di Bermuda Triangle ní ọ̀nà kejì omi Bermuda Triangle yìí wọ́n máa fún lórúkọ míì wọ́n á pè ní Devil Triangle Devil Triangle tí mò ń sọ yìí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀mí ló mọ̀ ti gba tí wọn ò sì rí dòní olónìí